Prince Adémọ́lá ti kú o, Prince Adémọ́lá Adéyẹmọ ó ti kú. Ta ni Prince Adémọ́lá Adéyẹmọ? Nínú fídíò yìí ẹ wá gbọ́ ohun tó ṣẹlẹ̀ sí arákùnrin ọ̀kan nínú àwọn òṣèré tíátà nílẹ̀ Yorùbá. Ẹ wá gbọ́ nínú fídíò yìí àti wípé kí ni tó ṣẹlẹ̀ fún Murphy Afolabi, the true life story of Murphy Afolabi. Inú fídíò yìí lẹ́ẹ̀tì wò ìkan nínú àwọn àbúrò rẹ̀ ẹ̀jẹ̀ rẹ̀ ti jáde o, ó sì ti sọ̀rọ̀, ó sọ gudugudu méje nínú fídíò yìí, ó sọ. Ẹ bá mi ṣíà fídíò yìí kí torí ní tẹlẹ́mù kó lè jàǹfààní ẹ̀. Ẹ gbọ́ látẹnu àbúrò Murphy Afolabi kí ni tó ṣẹlẹ̀, the true life story of Murphy Afolabi. Inú fídíò yìí ẹ ti wò, ẹ bá mi ṣíà ẹ̀ kí torí ní tẹlẹ́mù kó lè jàǹfààní ẹ̀. Murphy Afolabi ó jẹ́ ẹ̀gbọ́n mi. Bẹ́ẹ̀ bá kọjá sẹ́yìn mọ́tálásì ẹ máa bọ̀. Ó lágbára ńgbà náà tòró sọ́fà gan, ó jìyà kó tó jẹ́yàn. Wàláì Murphy jìyà, ó sọ́fà gan, kò réyàn ràn lọ́wọ́. Ó dà kú remember that time I gave him 20,000 naira. Láwọn oríṣiríṣi ilẹ̀ ìdánú ayé ní táwọn èèyàn sì ń wá kípọ̀ o. Tọ́ra àwọn bàbá wa láàmìlaka gan nínú ìlú yìí. Kò ṣeé fọwọ́ rọ́ sẹ́yìn ni wọ́n. Sẹ́ẹ̀rí báyìí ògùn lákàyé nì. Ọ̀sìn mọ́lẹ̀ kò lóbi ń lé fẹ́ jẹ̀wẹ̀ ọ̀làsán lè fi mọ̀ kí mọ̀ bóra. Èmi tẹ̀mí dá afá lẹ́nìí àwa jẹ́ èkúrú bí rí. Èkúrú àtẹ̀kọ́ àwa jẹ́ níbí rí. Àwọn tí wọ́n sì ń fẹ́ okun ní ìlókù àtẹ̀kọ́ náà àwọn náà wọ́n sọ àwa náà sí ilé ike pé báyìí wọ́n mọ̀ lọ kéwú wá. Ṣé so ẹ wo ògùn ní béèyàn bá wá wọnú agboolé wa ìwá tó bá ní pé òun ọ̀bọ lòun wá òun ọ̀bá nàbí wá ilé ayé lòun wá ibi tí wọ́n mú wá ni. So ògùn lákàyé ńgbà tó náà bẹ láyé mílítàǹtì ni. So gbogbo àfáà tí ọba ṣe wá sí kọ́ báwọn èèyàn sọ̀rọ̀ wá sí torí wọn ò fi pé mílítàǹtì ni gbogbo táwọn ògùn lákàyé ń ṣe gbogbo táwọn àwọn Sunday Igboho náà ń ṣe ní ìsìn tó ògùn lákàyé náà ṣe láyé nù pé àmọ́ àjàgbára àmọ́ àjà fúnra wa iṣẹ́ tó ògùn ṣe láyé nìyẹn. Ṣùgbọ́n kọ̀ọ̀sẹ́ tí ọmọ ṣe irú iṣẹ́ tí wọ́n ń ṣe yìí tí ò ní kọjá yìí yóò tẹ̀ ẹ̀tọ́ àwọn èèyàn mọ́lẹ̀ àwọn tí ó yẹ kó nawọ́ àìnira sí yóò nawọ́ rẹ̀ sí wọn. So nígbà tó ògùn lákàyé ń bẹ láyé ẹ̀dá tó le ni àwọn náà máa dáàbò bò lu wọn kógun mọ́ wọ̀bẹ̀. So àìsí láyé rẹ̀ mọ́ lọ́jọ́ káwọn èèyàn náà sọ náà di hero kò sọ́dọ̀ Ọlọ́run kì í sọ Ọlọ́run. So ìyẹn inú ṣe Yorùbá ni wọ́n fi sọ́dọ̀ ṣà ìjẹ́ alágbára èèyàn àti ìjẹ́ akin ìjà kíkanjú òun ni wọ́n fi sọ́dà bẹ́ẹ̀. So bẹ́ẹ̀ bá wọnú agboolé wa tó bá ní pé ayé lòun wá wọ́n mú lọ ìdí ifá tá à ń sọ yìí ìyẹn náà máa fi sí àtọbẹ̀ ẹrú tí wọ́n dín ọbẹ̀ ẹrú díndín tí wọ́n dín gbogbo ẹ̀ làwa jẹ́ dàgbà. Ṣé ọbẹ̀ ẹrú wọ́n dín wọ́n bá mú lọ dífá tán dífá fún tán ṣe gbogbo ẹ̀dí tán ibi wọ́n wà parí ọ̀rẹ́ sí ní ìdí ògùn yìí. So bẹ́yàn bá wáyé wá ibi tí wọ́n ti máa ń fúnyàn ní ẹdí ẹni tí wọ́n wà máa béèrè odidi màálù lọ́wọ́ rẹ̀. Àbá ibi tá a wà yìí ibi ni wọ́n ti máa ń fúnyàn ní nǹkan ẹyọ kan tí wọ́n máa béèrè 100 ní ọwọ́ rẹ̀. Bẹ́yàn bá ń wáyé ibi táwọn bàbá wa mú wá ní o ibi táyé wà ní. Nọ́mbà 3 ni. Ṣé àtúndì báyìí? Ìbẹ́ ń gbà bí ẹni ń gbọ́ tí lórí olóògbé Murphy Afolabi adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba wípé èyí náà ṣe ọjọ́ mẹ́jọ Murphy Afolabi bá ti ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ nílùú Èkó. Adẹ̀dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tampa gbogbo ẹgbẹ́ eléré jákèjádò ilẹ̀ Yorùbá pátápátá tí wọ́n dìde. Bó tilẹ̀ jẹ́ wípé à ń gbọ́ ọ̀rọ̀ lọ́tún lósì lórí Murphy Afolabi ṣùgbọ́n kò sí ẹni tó ní ìdájọ́ ènìyàn lọ́wọ́ bí ó ṣe Ọlọ́run ọba. Mo tún sọ kò sí ẹ̀dá kan tó ń pín àlùjọ́nà láàrin ẹ̀dá ọmọ Ádámọ̀. Kò sí ẹ̀dá kan tó ń pín àlùjọ́nà láàrin ẹ̀dá ọmọ Ádámọ̀. Mo tún sọ lẹ́ẹ̀kan sí ẹ jẹ́ á fi ìdájọ́ lẹ̀ fún ọba Ọláwùrábí. Ṣé gbọ́n tí àbúrò Murphy sọ? Òtítọ́ ọ̀rọ̀ ni arákùnrin yìí sọ wípé gbogbo wa pátápátá nílẹ̀ Yorùbá ìṣẹ̀dálẹ̀ náà fi bí wa. Ìwọ pé bá ti jọ́ ọmọ Yorùbá tó ń bá tírèsì lineage ẹ tó ń tírèsì ẹ títí ilé aláwo ní ọ̀pọ̀lọpọ̀ 95% ló ti wá nílẹ̀ Yorùbá. Nítorí pé àwọn Ṣàngó àwọn Ọya tí wọ́n sọ yìí ilẹ̀ Yorùbá èdè Yorùbá ni wọ́n sọ.
ṣùgbọ́n nígbà tí wọ́n ti gbé ẹ̀sìn foreigners tí wọ́n ti gbé wá fún wa tá a ti gbà á nìyẹn o, a sì ti nígbàgbọ́ nú ẹ̀. ṣùgbọ́n kì wá ṣe pé ká máa condemn wọn wípé àwọn kan ni wọ́n ò rí ìjọba ọ̀run wọ̀, àwọn kan ni wọ́n ò ní rí ìjọba ọ̀run wọ̀. ọ̀rọ̀ rẹ̀ lẹ ti gbọ́ lẹ́nu àbúrò Murphy Afolabi, the true life story nípa tó ṣẹlẹ̀ sí Murphy Afolabi òun lẹ ti gbọ́ yìí. ẹ wá fi ìdájọ́ lẹ̀ fún Ọlọ́run ọba kó dájọ́. bọ́n bá pè ẹ́, yìí ṣe aláàfáà ni, yìí ṣe pásítọ̀ ni, bọ́n bá pè ẹ́ kó wá sin ẹnìkan, bó bá lò ṣe ọ̀pọ̀lọpọ̀ àfáà, ọ̀pọ̀lọpọ̀ wòlíì, òjíṣẹ́ Ọlọ́run ló wà tó máa ṣe, nítorí pé wọ́n sọ fún wa wípé bá a bá ṣàdúrà sókú lára, ìyẹn ò mí pé òkú ó máa wọ inú iná àbó máa wọ ìjọba ọ̀run. òkú sísìn nílẹ̀ Yorùbá a fi bo òkú láṣìírí ni, kó má lè bá àrùn la fi ń bo òkú láṣìírí. ara wọn ìlú míì ní orílẹ̀-èdè àgbáyé tó jẹ́ pé wọ́n máa ń sun òkú ni. àpọ́nlé tí Yorùbá fún, tílẹ̀ Yorùbá tó fún òkú sísìn, àpọ́nlé ni, àdẹ̀bá lọ́wọ́ àwọn bàbá wa ni. ṣùgbọ́n àwọn ìlú míì lórílẹ̀-èdè àgbáyé wọ́n máa ń sin òkú, wọ́n máa súnná, wọ́n máa sun kọ́ máa jó gbúrúgbúrú. ó mì pé òkú ti kú, ẹ̀ tó ti kú ti lọ. ìdájọ́ ẹ̀ ọwọ́ Ọlọ́run ọba ló wà. ṣùgbọ́n bá a ti ṣe ń sọ̀rọ̀ yìí, èní on the 22 lọ́̀kan nínú àwọn òṣèré yìí ló ti ṣe kíni, ló tún ṣalábàpàdé ikú tó filẹ̀ ṣaṣọ bora. arákùnrin Nollywood actor Prince Adémọ́lá Adéyẹmọ, kí Ọlọ́run ọba kó foríjì, kí Ọlọ́run ọba kó dáríjì gbogbo àìṣedéédé rẹ̀ lórílẹ̀‐èdè ayé yìí, gbogbo àṣìṣe rẹ̀ k'Ọlọ́run ọba bá wa foríjì. arákùnrin yìí ó dúpẹ́ lọ́wọ́ àwọn tampan, gbogbo àwọn òṣèré, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn òṣèré ló dárúkọ nínú program tí mo fi, nínú fídíò tí mo fi hàn yín, tó ń dúpẹ́ lọ́wọ́ wọn. Mike Adenuga ó dúpẹ́ lọ́wọ́ ẹ̀ wípé bàbá ránṣẹ́, wọ́n fowó ránṣẹ́, pẹ̀lú àwọn òṣèré míì tó dárúkọ. ṣùgbọ́n a fẹ́ sọ fún yín wípé ẹ̀yin onítíátà, ẹ need the special prayer. ẹ ní láti ya ọjọ́ kan sọ́tọ̀ láti ṣe special prayer, kí gbogbo yín péjọ síbẹ̀. àwọn tó bá ń ṣe ẹlẹ́sìn àbáláyé, àwọn tó bá sì ń ṣe ẹlẹ́sìn mùsùlùmí, ẹlẹ́sìn kìrìsìtẹ́nì tó wà láàrin yín, kó organize special prayer, ká ṣàdúà fún kíni, k'Ọlọ́run bá dáríjì gbogbo àìṣedéédé wa. gbogbo tó bá ń fa ikú ọ̀wọ̀wọ̀ láàrin ẹ̀wọ̀n ní tíátà, k'Ọlọ́run bá dáríjì gbogbo wa, kó dáríjì àìṣedéédé wa. nítorí pé kò sí bá a ṣe máa rìn torí òní mì. a nídìí láti ṣe èyí. mo gbà ní ìmọ̀ràn ni, tí mo dẹ̀ fẹ́ kí wọ́n mú lò, pé wọ́n need the special prayer láàrin ara wọn. Ọlọ́run ọba Elédùmarè á jẹ́ kí ọjọ́ jìnnà síra wọn o. bó bá tún ṣe ń lọ ní Nàìjíríà, nílẹ̀ Yorùbá, á máa mọ̀ wá fún yín. ó dàbọ̀, ó dìgbà kan náà. ẹ bá mi share fídíò yìí, kẹ̀dẹ̀ bá mi ṣe rest in peace sí ẹni tó ṣe, tí ó sí olóògbé tó lọ. ó dàbọ̀, ó dìgbà kan náà.